Avant que vous ayez un gars de la police, vous avez un gars de la police.
tori ijama wa laarin eyan meji one on one ti eni eleyi ba ti ni supporter ti tonra ni supporter ija o yi oruko ara re ko sokun iran jama bi wahala topo to ba ti di pe nikan fe mo bi enikan pe ohun je ba ewu agbaye loni a soro debe e se gbogbo eyan ja ija e o si ni bi ikuku nikan a ma bara wa jije enu bi pe tin fe nu wo o ti yobon si o ti baja ija itolo n baja obirin lo pa yin po lo bi ko bojo mo lu abi e tori ko ni lari ju olo oko to fe daju ti e lo lo mo pe impress ni baje in lo to re koja o mo pe mi ju e aiti lo ija na lo n baja te ba wuli e lo ni ija ti foka ko re wo awon afa e wo ohun ti o ni sokoto so gegege n ba on lawa ni fa e wo ohun to lawa ni n ba Americas, they will do Americas in Bada Biava. They will do the big in Bara. Itana Laja, Ruavan. Osina, he bade the back by the Arabic Alas of Rumi, Emu. The way you take a look and say, Palapa, I did a day. Cos you die, but a babbit. Honorable of Emu. Okay, then by Yanin one. Ita. Je m'en vais là, il est bon. Côté balé, comment les guettes? Motissé, l'on a un point guetta. Waouh, la pomme. Il y a un mi, il y a pas de. Il y a un mi, il y a un mi. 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 Mo ntra lati analyze Quran yen fun wa daada ni o ni ohun to sele ti Quran fi gbe wa pelu ikaya eleyi o sugbon bi aye se ri nisin na wa huwa qulun lakum wa sadaka rusul an fa huwa khairul lakum ala ni ijani jija ama ti gbe wa se ran yo pe won je o ma ye lo yo ba ni gbe o ba n fo okun ko mo gbe se kule re elomi ba je debi pe ke ma fi nara lara ko ni anfani aso pe ah era ko ka yin o laige yo ka tun fe ki no bi won je o mi no ka tun fe ko mo ba mi jade ni wan se o ti yo ba ye ti eje iyawo oga n wole to omo odo in ki male housemaid lo mi ni oga todo ko nki male odun meji odun meta omo odo wa ndekun so wa pe tin ba so fa mama won le binu njo te won ba so ru re no ti pa le ru re mo ni o wa ni o seyun keni wa ni ni la yi ga ma seyun gugu gba o tun ni o se keji wa pe fe ba won se mo sugbon he ton ba lo so ri da ah alaye ti e ba je lo fe be yan kaja kaja lọ́wọ́ agbọ́rún kò sí máa ní ìgbóhùn lẹ́gbẹ̀ẹ́ sáà ní. gbogbo ìṣẹ́ bá ti jẹ́ bí bàtí ẹjẹ́ ni mọ́kàn láti bá ẹni kẹ́ni jàlẹ́ rẹ̀. kájà o títí ẹlẹ́sẹ̀ o fún mọ̀ pé ha kò sí yẹ kí n ṣe bẹ́ẹ̀ fún. a wà á yá ní orúkọ ọlọ́run àsọ̀búrú a wà fi sùn yanjú ẹ̀. lọ́wọ́ agbọ́rún. ẹ̀gbọ́n tí yorùbá ní ààrẹ mọ́ jà kan ò sí ajá mọ́ parí lọ́dà. Temporary friend ni wo ba be so temporary friend di eternal friend ore to lo kan ra be kan se la ni primary school si secondary school la sa le ro pe yo ba lo pe ogun omode o se ro ogun odun o wa ni tori ba jo ma primary school yo je be baja so ba ti ba je yi wo re danu un ti o be si re je ti o bo ju o la re je o wa n seyun fun ọkọ rẹ ori rẹ ọda njọ to fi lọ ẹ lo yẹ ko ti ba jape laye yin aile ja elomi lo supe ha
to ba tun ro oro mi lodo ore mi ko bọlọrun ba ni be lore ni o ti jo duo ko bu tori un ti se lomi na pe bo se so fun mi tin ba lo so pe igba to ba sare lo gba ona buru ah eyi ti won si jo ma se pelu eyan yo finish work eja o ba wọlọrun yo pari e bi o si wu ko ti ba le ku mu le ketanu wa huwa kuri lakum Depuis yon sele. Souman to ba ti de wa wa kuri wu lakum. E kuri la emi yon ribe jape a ti go. Wa sa ande ki la wu shi ya wa wa kairu lakum. Alo wa so no kura yoni be si ni yo. Awa gaga wa temi yon ko la ti se wa hu wa. Kairu lakum. Wa wa kairu lakum. Souman wu lo da juke si. Bet emi yon ni be si pe ha. Ki wa soro si nuan. Ha. Qui va sortir aussi, t'as le haut, si fila on y le haut, tout là, on y le haut. Bayani. Kema pewe, mi beke mi olo, ba yi di o man bewa. Se to le bon yu mi le ero, pe, kidnappa ni mi. O si fila lwa, bala babe, o bo le li, wa. Wa pe, asiri, wanto ti bosu mi lo, wa yi, timba ni, se, wan le, se, ba, koda. Iku to ni won ma ba po to ma lo se ojo to won ba mu won na njo lo di yen bi won pa ona ni la asante ki la o shi ya wa wa khairul lakum kaka wa eyin o eni like lati se wa wa khairul lakum sumo wo lo re fun yi ke se bo ti le ko wa bita to wa santu hi bu shi ya like e wa la ti ba pe won ro ta jo se ni am mo le se fun won o e be pe ti ba ja ni wa wa sharul lakum e yo like pe we mo ti ju esa wa wa sharul lakum bo se lo ti ju re wa wa sharul lakum aburu ni o je fun awon nkan go wa ka ti gbe yan Allah yo gbe ba ti eje wa go go ten se mo ri omo kan wo yi ni o ma wo mo ka ko ja mbi ade yi Allah Ototo la waye iyawo kokoko ko yawo afa atomo ke o ke isira won o ko wa be ni pe gbogbo ohun ti ma tin jo me kaka o o da la sisi asise wa ya to sa ma ma si nye lo lo zo pe ka ma to ra foriji ka si ma tuba eni o ba tuba ni pe mo gba pe mo se ko da ini se mo awon kan wa la ma ma si la won firing ni o mo ko go Il y a un bon taïla, mon gaffal. Il bat tout le temps son bon yoga. On l'a dit, avant que tu aies un like, là tu m'as dit, Fight for yourself. Ija eto ki sese. Ija ma bate mi je ki sese. Olorin kan la lo tun so, o le mi ologun leyin ma bate mi je. Mo ko ba mi. To ba ye pe ologun lo wa kun to npe ra. O ma ba gba o ka je ko fe bate, o fe ba tun je. No. Awon ma baba la wa da ma meje.
méjèèjì. Àlè ń sọ̀rọ̀ àti wà sàlámù. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lónìí wípé ìjà ní jíjà tó bá jẹ́ bíà ẹ̀ tó kájà. Ìjà ìdá ni ká má jà torí pé ìjà àbòsí yóò dogun. Ìjà àbòsí dandan yóò transform lọ bí ogun. Ogun ní sì jẹ́ kẹ́jẹ́ ọ̀sán. Gbogbo ẹ̀ ní sọ̀rọ̀ dé básìkò básìkò gbà mí. Ọlọ́run wá ní ẹ̀yin méjèèjì. Èmi kò rọ̀ bá kúrò bá náà. Ẹ̀yin méjèèjì ẹ gbé sáà. Wàtò kó bínú mi ní àdì mọ́. Ẹnìkan wá gbé ìkan dáko. Ìkan dẹran. Ọlọ́run wá ní ẹ̀fẹ́ fẹ́yàwó ni. Ta ni kọ́ já mọ́ lọ́wọ́? Ẹ̀yin méjèèjì ẹ sì sàárà. Ẹni tí ń dẹran múnú ẹran tó dáa jù ọ̀pá. Torí mo tá a sọ fún wa ni wípé èyí tẹ́ ẹ bá múlẹ̀ fáwọn Ọlọ́run ẹ dáná sun. Lọ́gbọ́n. Ẹni tí ń sin ẹran. Ó wá mú yìí tó dáa jù nínú ẹran bíi kéèyàn múra kún mí àbí màdúrà bá gbò tó gbádùn. Ìwọ Ọlọ́run mo ṣe sàárà. Là ń fi sọ fún yín wípé wọ́n ní àsọdàlá tẹ̀rú dòdòdòlá wọ́n ti tọ́gbìlì ọ̀rọ̀. Yóò lé aburú jìnnà yóò sì jẹ́ mìíràn òkú ó sàárẹ̀ òkú bọ̀rọ̀ bó sóré kò pè mí ọlọ́wọ́ kàkà náà. Ọjọ́ wa ń pè ní sàárà kìí ṣe wípé kí wọn náà lọ fi nǹkan tó lè he nǹkan tó yẹ pé tó ọba he ní títí ìwọ náà fẹsẹ̀ gbá dànù kìí ṣe pé rúrẹ̀ wọn ní kó fi tọrẹ. Ọjọ́ tó ń pè ní sàárà ni pé ohun tí wọn náà mọ̀ pé a kìí sasọ tí wọn náà mọ̀ pé ẹ àpẹ kọ́másọ yẹ kọ́másọ yìí àwọn tó ti ya tí ò wúlò mọ́ lóòótọ́ yóò sì tuntun lójú àwọn tọ́lọ̀ ń gbọ́rọ̀ wọn bẹ́ẹ̀ ṣùgbọ́n nù sàárà tó dáa jù nínú táwa náà mọ̀ wípé irú kíní yé mi gan mo lè fi ṣàǹfààní. Ọlọ́run ní ẹ ṣe sàárà ẹni tí ń sin ẹ ti ń dẹran náà àmọ́ ádámọ̀ ó mú yìí tó dáa nínú ẹran ọ̀pá fọlọ́run ẹni tí ń dáko iṣu èbù torí bọ́lọ́run ti ní wọ́n dáná sun iṣu èbù àgbàdo tí ọ̀dà ọkà bàbá tí ọ̀dà jéró tí ọ̀dà òun bá papọ̀ ọlọ́run ní gbogbo yẹn sáná sí ẹlẹ́ran pẹran ọ sáná sí iná ń tó gbogbo àwa rẹ̀ oníṣu tí ọ̀dà tóun náà kojọ fọlọ́run ọ sáná sí gbogbo ẹ̀ dúró nígbà ojú ọdẹ bìkan ọlọ́run ló tó kò sí ohun tá a fi jíjó rẹ̀ ṣe ohun tí kálukú jóná ẹ̀ha fáwọn èèyàn. Ẹni tí ó pa ẹran ńláńlá fọlọ́run òun há ẹran fáwọn èèyàn kò yẹn wá sàdúrà àdúrà gbà ọ̀rẹ́ nìkan pín tiẹ̀ rẹ̀. Ọlọ́run wa fi sọ pé. Wàtò kó bílà mi ní àhàdì ìmọ̀. Wàtò kó bílà mi ní jẹ́ ohun tẹ̀mí ọlọ́run ó sì ṣe ní fí Abraham Nas orí ahọ́n àwọn èèyàn ní máa fi sí. Ẹni tó ń sọ pé yóò rí bẹ́ẹ̀ ṣe fẹ́ o yóò rí bẹ́ẹ̀ ọlọ́run bí wọ́n ti fẹ́ òun kó rí bẹ́ẹ̀ ẹni tó pé iṣu tí ò wúlò kalẹ̀ bóun gan ṣe dáná sí iṣu ti dé rú. Ọlọ́run yóò dàgbọ́ bá mi nàlẹ́ àkárí. Èmi ọlọ́run ọba gba tiẹ̀ torí kò sí fún ọbẹ̀ gbà lọ́wọ́ àwọn èèyàn náà mo fẹ́ kó fún kó pọ́ lọ́wọ́n gbà. Bọ́lá alágìtò lánàkà. Lọ́ba yarí pé wọ́n ṣe gba tiẹ̀ tí wọ́n ní gba tòun láàtò lánàkà tó bá níbẹ̀ wọ́n pa ọ ni torí pé ìjà náà ní gbogbo ogun ní bí pípa. Mi ò ní dé kẹ́ yí wẹ́ ìyàwó ṣe jámọ́ ọlọ́run ni a ṣe sàárà ni. Lágìtò lánàkà. Kọ̀lẹ̀ iná máa yẹ takọ̀ balu ńlá òmìnà mọ̀tẹ́kì. Ẹni kejì ló sọ pé iná máa yẹ takọ̀ balu ńlá òmìnà mọ̀tẹ́kì. Ẹni ọba páyọ̀ ọlọ́run lọ́lọ́run gba tiẹ̀. Ìpáyọ̀ ọlọ́run lèmi fi fẹ́ ọlọ́run lẹ́ran tó dáa jù. Àìpáyọ̀ ọlọ́run ni wọ́n fi kó ohun tí ò wúlò jọ. Tó ló fi ṣe sàárà. Ṣùgbọ́n ìyá wa ní ònà máta wọ̀. Lẹ́yìn bá sọ tá ìlẹ́yìn máa ń nàbí bá a sì ti yẹ ní àìlè ìkàlẹ̀ àgùntúnlẹ́ta. Ó lè mi ò ní gbọ́wọ́ mi padà láti bọ̀ ọ̀fà. Kò bá fà á níjọ́ kò bá mọ̀ kú. Ànífàkìní áfà tí ó yí. Bí ẹnì kò jẹ́ ẹnì kò sẹ́mi rẹ̀ lóko. Ànífàkìní áfà bá pa ọ́. Ìyẹn bá ní tọ́ bá ní pípa lọ́ọ́ pa ọlọ́run ti dá mi láre. Wèrè kọ́ wa pé bákan áfà o. Ní àgàbúlá balẹ̀ alábẹ́. Òun olóhùn ní bọ ọjà ń tòun torí fóun bẹ̀rù ọlọ́run. Ìní orídọ̀ á ń dábò àbí fìmí wa ìsinmi ka fàtẹ̀kù nàmì ní àṣẹ àbí nàrí wọn bàlíkà jàzà ó sọ́ọ̀lì mi. Ìyẹn ti jọ́ mìíràn kìá mà. Onítorí tó bá pa òun, òun mọ̀ pé gbogbo ẹ̀ṣẹ̀ òun ìwọ lóòrù.
to ba je owurẹ ki a ma iwo olooru ko ni di ka ta ye wu ese danu asa fly na la se ka ma wu le ti bu to e pe o ti o pa yan ka fight e iba fight for your life won ti ko won ma se to ba won tun le se asa ka fly to lo won tun dari di ko to ku insha Allah e ba pa la je na ma ma ra loju Allah a ti un jo pada janna fe iwo Olorun ma fa ka lu suru pe mo ba yanju e wo sa wa le janna re un na ti be mi mo ti bori ji ah ka jo wa laye ka taye he gbe no e se re ma gbe kan lo so sa ka lu laye re bo ba wo temi na je un ma sa ka fly mi la he mi aje to mo ma ba wu ke mi na ma wu ti e ma wu temi Allah day your day I day my day ara kuni na wa so jo na pe to ba lo pa un won ni fo kan so that won le bo un gbe eru ka to ka to fo pa Allah lori e to re nigba ti o ja fun re so ka ja e se oro haram won kan delete re ko lori radar ni Allah o si le bi ti won wo o la won ma to gboro dojo graduation won to gboro dojo wali ma won to gboro dojo yawo won won pe 1 minute silence iyen lo wa fe won pe won se o ba wu yi fun mi kati abi won le se na won lo ko ba de bi kan o ga o try o won lo pada de mashallah o ti e ta ku che o bi yan ba pa agogan lasan ni won ni ka ma bi agolokun ni ese meta ni ebi ko ni je ko ko ni be lo rorun ni no suna won ba ba fe pa go a so meta nu ese re a tun fi nkan di loju baba ti wa du dan da ri pe ko le ji ma wa ra tu ese won ko le ja tori pe ko fe lo ni Allah one. Oko aki won male sekun. Won wa ni han, bi o ba je sele o yo Olorun. Ira la jade bi kan na. Je bo ba ti e lo ja, ko won pe ah, o try, o mi lo po joka. O ma na bi Adam o ni o ba fe pa hun, ya pa hun. Wa de kunna min asrabin nari wa zalika jazaa'u zalimin wa zalika jazaa'u zalimin wa ma asbaqum yawman taqal jama'an fa bi idhnillahi wa liya'lam al-mu'minina la ilaha illa wa liya'lam alladhina nafaqu wa qila lahum ta'alu qatilu fi sabilillahi aw idfa'u qalu law na'lamu qitalan latabanakum lil kufr la tabanakum lil kuburi yawma idhin yaqrabu minhum lil imani yaquluna bi ahwaihim ma laysa fi qulubihim wallahu a'lamu bima taqtumun ma sabaqu yawmal taqwa li tamani ogun ka sele laye anabi wa muhammad sallallahu alaihi wa sallam ogun atiki ile oja fe je musumi ogun etik o ko sarara o ki popo o soki won nga do ile wa ro olohun wa ni e ma je kemi yan o ti daru tori pe owo fe te yin loju ogun wa ma asabakum yawmal taqal jama'ani mo jo ti oro ti omo ogun meji face ara won fa bi iznillah olorun e ma jo ya ilerun pe ki olorun wo won le wa lere won le wa pa olorun fa bi iznillah pelu yo gbogbo e ni mo ri wali ya la malimuminina risi to je ki nko je ki ile o se ki ki ija yen o fe gbe lo ni pe mo fe me ni ogba fun mi mo fi ko deru ba yin wali ya la malladhina nafaku mo fe ma won ti o se owo moda wa kila lahum ta'ala qatilu fi sabilillah e ja ja e parapo ka joja nitori tolo awon te ba pe si ja olohun awidifau ti won ba ti ele ja awidifau ki won ran ja lowo pelu launa la mo kita lo la tabana kun o ti ori ja won lo se mi owa jana lo lagun alu o lo se lu nigeria o go yo mo ko won pa yan ri ko ti lu ko ja lo to
Ṣùgbọ́n tí wọ́n ní àwùdí fàáwú. Àwùdí fàáwú. Wọ́n ní afẹ́ mọ àwọn tán ṣe tiwa tí wọ́n jà sójú ọ̀nà àwùdí fàáwú àbí tí wọ́n kówó lẹ̀ tá a fi ra nǹkan ìjà. Pálú. Lélẹ́dẹ̀ yìí lónìí, olówó dúró pé ẹ̀mí ọ̀tọ̀ ọ̀hún bọ́rí, ìwọ lọ́rọ̀ àbá fáwọn tó lọ pààyàn. Èmi, adìẹ ló kéré jù báyìí ìgbẹ̀jẹ̀ láre rí. Ìwọ lọ́rọ̀ agbó fáwọn tí wọ́n mú gbó dérí wọ́n tá sì tán lọ gbọ́ àwọn èèyàn ní nǹkan. Ọlẹ́sẹ̀ ẹni ìjànìyàn gbogbo àwọn tí wọ́ ẹ̀ ń páwà. Negatively ìgbẹ́ ẹ̀dàbẹ̀rú ni o tí wọ́n sì dàbẹ̀rú lóòótọ́ ìwọ kó o ṣe é sùn fún ẹ̀ẹ́dọ̀ gbaládàá rẹ̀ gbogbo ẹni ọba ti encourage ìjà kódà gbogbo ẹ̀ gbọ́dọ̀ ẹ̀dùrá lọ́nà ìdá tí wọ́n wá dàlúrú dàgbòrò ọgbà kan bẹ́ẹ̀ ọgbọ́n lórí ọgbọ́n ńlá ẹlòmíì ò fúnra rẹ̀ báyìí ọjà ṣùgbọ́n lọ ẹ̀kẹ́sìrẹ́tì ìjà peter ó ṣe lọ beverly ó ṣe perfect òun ni kò pààyàn ní òun lọ́rọ̀ àbáfáà ti pa ẹ gbọ́ kò dá wàhálà alẹ̀ rí àwọn tí ń dá wàhálà alẹ̀ òun lọ́ra rẹ náà fún wọn òun lọ́ra mọ́lì fún wọn wọn mú kọ́mọ lọ dájà lẹ́kàjì òun lọ́ra gbó fún wọn ó tún bá wọn sí mọ́ ráìsì. Ọ gbàládà ó wàhálà. Ṣé kájà níjà ẹ̀tọ́ kò bàjẹ́ ọmọlúwa mo ti fẹ́ kẹ́ ẹ mọ kíní kan lónìí gbogbo jẹ̀mọ́ gbogbo ẹni tí ń pé àwọn ọ̀fẹ́ jà àwọn ìjàkọ́ àyẹ̀yẹ́ gbọ́dọ̀ jà láti fi ba nǹkan jẹ́ kọ́ ṣùgbọ́n láti fi kọ̀rẹ́tì ohun táwọn kan ń bàjẹ́ òkú aramu dájà lẹ̀ ń pààyàn kámi ọmọ dìde láti bá a jà yọ pa gbogbo òru rẹ nù tẹrọrìsì ń jà ń pààyàn káwọn kan náà wọ́n mọ̀ wá dìde ìjà láti fìjà kojú ẹ̀ gbogbo èèyàn parẹ́ kọ́ wá lèyí. Alátúnkọ́ ti lù náyà máa ń naka fún àìmọ̀ ẹ̀nà hún wàá mú bí kìlá jẹrẹ súlì. Alátúnkọ́ ti lù náyà máa ń naka fún àìmọ̀ ẹ̀nà hún. Ọlọ́ni ní sọ bẹ́ẹ̀ bá wọn sọ àbá yọ àtàwọn títẹ̀ lánàá bí ọlọ́ni ẹ̀ máa ń wòrán àbí. Alátúnkọ́ ti lù náyà máa ń naka fún àìmọ̀ ẹ̀nà hún. Àwọn ará mọ́kà lé yín nílùú bàbá yín bí wọ́n bí tí wọ́n fi yà jẹ́ yẹn kó mbẹ́ wọ́n tún aláwọn kó jà bọ̀ wá bá yín mọ̀tí náà tẹ́ wa àwọn kan tún aláwọn tó ń sá lọ náà bòmí dàlùbọ̀ àwọn àbí ẹ máa wòrán àbí. Kọ̀ọ̀ máa ń nàkà fún àìmọ̀ ẹ̀dá hún. Àwọn àjọ tí wọ́n ò pírẹ́sì yín tí wọ́n bá yín jà tí wọ́n lé ìlú tí wọ́n bá ti yín jẹ́ ẹ máa wò wọ́n. Wàá mú bí fi àjẹ́ rà sún. Àwọn tí wọ́n di ìdí ilé ànábì kú olé tí wọ́n lé oko yín lé padà wọ́n tún aláwọn bọ̀ wá jà. Wọ́n tún palẹ̀ ẹrù ẹkún ẹ̀ lọ oko wájú. Wọ́n bá dà ókú àwọn àlámọ̀ra tí àtàkàṣà ọ̀nà ọ̀hún fọláwọ̀ àhàkùn àtàkàṣà ọ̀hún kún tún mú mi ní. Wọ́n lé ìlú ẹ̀sá wá bí wọ́n tún wá múra àjà wọn láwọn bàbá yín jà èyí tó ń sa ẹ̀fọ́n lẹ́ẹ̀tún sálọ bò mí arọ́nà àwọn lẹ́ẹ̀mọ́ abẹ́rù ibi tẹ́ ẹ sálọ tó wọ́n tún làwọn ń bọ̀ níbo lẹ́ẹ̀tún sálọ. Kò tí lù ú. Ọlọ́run ni tó bá yín bẹ́ẹ̀. Kò tí lù ú. Fight for yourself, fight for your right, fight for your future, fight for your today, fight for your tomorrow, fight for the future of our unborn kid, fight for the next generation, in any form, in any way. Ewu àwọn tí wọ́n ń jà fún climate change they are fighting for the next generation. Ooru emu ni mo burúkú báyìí tẹ́lẹ̀. Ní túmọ̀ sí pé ojú ọjọ́ ti ń gbàbọ̀dẹ̀ àwọn kankan tá a ṣe látilẹ̀. Èéfín ti ń lo òkè yẹn ọpẹ́ ká tó mọ̀ wípé kò parẹ́ ń lọ sí kankan lójú ọ̀run. Gbogbo àwọn factory industry tí wọ́n ń ṣe factory oríṣiríṣi owó èéfín burúkú ti ń lo òkè yẹn táwọn òpé parẹ́ àwọn scientific náà sì rí pé kò parẹ́ o gbogbo àwọn kan yìí ti ń lọ sọ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lójú ọ̀run. Èkó ni gbogbo wa wà yìí.
soyez mou. Il dit c'est pas ton loin. Et tout m'a dit que quand il dit, il quand il se joue au joie, et j'en coule au dos, là il ne tient pas. Au dos, il tient bon, fourraille. Là, qui warm, tu veux dire les gens viennent pas bon. Au dos, il tient warm. Il tient bon, là il tient. Allah, when that thing change, oh, you are doing so many things. You are back at the about what some of you are not doing. You are my Lord, you are one of what some of you are about. I see, could be man. So, in Kakati, you so I want to come out. Be ready, they want to run the climate change people. You know, when a tombet, I'm 16 years old. I'm not that by you. I United Nations in 2019. Climate change, now the advocate for me. Lama, when you go to one like I can think about to you, who are big at all. Because Pugun dance, you can't go with me direct or I know it's put back here. Pugama told this will live. So I'm a coward, they want Jafukini, I want calling one Jayafu. Could your daughter do it pay or Nina, Madada, or the seven beginning law? Kill 100 years today, when they calculate, you know, kill our man 100 years. But I want you danger on my secretary. You just have to fight one or two causes for the benefit of today and for the benefit of the future. No. I get yani. I'm not telling you I'm not telling you. Because if binu ti koko ma fi ya je oni binu ko ni binu gango to fi ya je ni je binu si ibinu fura re o ti ni je ko ni binu orun suma ibinu fura re o ti ma ko ori fifo ba oni binu o ma ro je le ko ni le je so ibinu ti ma fi ya je ni ti binu gaga ke ni ti binu o to wa ro fi ya je ni ti binu si na ni ma je ko ye ko ta ba fi binu se ma terrible no Five people know if you fuck Gimayan. Ah, any others before? For the Binu, you can get a cocoa punish you for a hearty retipress in a pump in a very highest rate. Or can I think silent news here and get it? If you sent it, they will do that. It changed. So if Binu, you can get a cocoa punish you. So by that time, you go up and punish your Diminus by overdoing it. Ita, ke tu a rien peur. Thierry, il nous est entendu, tu as été mal bas. Ama ba ya ja. Colon o kan le tarawa se san fe niyen. Le lo to ba ti se ri. Olorun le towo wa ifi ya je ni o ti fi ya je eyan ri. Po kan le je san fun. Abi ko towo re fi ya je eyan. Tori ko fe fi ya je won na lo la sugbon ko le ni evidence be won na ti fi ya je eyan kan ri Allah gbogbo enu se Olorun ni o ni jo mi se Olorun kan fi wo se pasan fe eyan kan keni o le gbesan tabi ko kan lo wo ko fi ya je eyan kan tori ko Olorun na ma ko fe bi ya je oni 10 years loni oh o fe bi ya je oni 40 years 50 years kura 70 years loni ko no wa le ri nkan kan di mu pe alijaza o le zari le dada na bi de san dada sugbon ko le gba pe ka ma to deal to da bo ba se yawo lo san nti wo na si ore mi kan ti ma be lori online yo mo gbo o ni owo gan olohun gba awa soro titi o le gba ti owo o de olawon eyan peace won off awon eyan munu bi won mu ara kan o tori tan ba wi lo tan ba gbo bayi won pe ogun wo lo se o o le un so ogun ri o ke yan ma so ngaa ki ma je awure ma gbese ori do kan lo ke ni wo olohun to e pe o da fo won se kan ma jare mo ba wo ojo da fo won to ba wo ni o se o ni gbo ton mu lo na jinjin lo se olohun ba lo da pelu olohun fa pe ya na ni fa pe won fe ko won gba nu
on a là on a on a on ne peut pas dire que tu es un peu plus de temps. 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 Tu on est bien, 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 on oh non, on must pay the people who lose it. Is that canal? I say, who knows it? Oh, what a lady, well, the book, what a lady, by any, only book, 10 years or say, 20 will pay my walker. Is that canal? I don't say, oh, you know, that I go down. I just go to da or mercy. Oh, no, no, my lady, I'm a team house of any, and say, oh, all along, you are going on his life so go. Only my mother who go, who say, oh, laugh for little woman, who don't say, Fanny, yet, love, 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 so, it told me I'm a sound cacan to the ball of that moose. If I want to see my sister, Toba, you'll be in the bar. Ah, it's a day. And I'm going to be a little bit. When you're wow. What's the point? I'm going to make a tara. But you have to be a woman. Why are you him? Why are you so good? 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 But ijana akọ mo kan wa ni lati ba won jawu janye akunta tin ba nba jani o je pe iwo lulu sika gugu awon re re ni ka yin dodo ba be ko da won le mo wa won gan ko ka won do re ko to so pe o e ba won jale e jo de station ah ai be ya won yan ti mo se re sibe oro kan se bi oro ni kan lo wa toro olodo eni kan lo na ona ogun seji o si wa lati kiti olohun ku ro gbe won le ni e ma tore fun yan o si wa lati kiti o wa si soda iko bi time bon de be deni tora le jo ma ko deni e ni o duwo ni on to ba o mo si time e lo lopa de gba ta won sas nbe ase ni i ma giri eyan ta ge ese la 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 bo gbe ni o wa be won bo eni o wa lati kiti won ko na lati o gbe o te kiti we ko wa ji a eh o wa ko wa wa bo awon da ba be won me ni e gaga yen ise ti won se nu eni ti o wa take ti wa dia yen bo bo je olohun isa ra won won so mo oke awon sa si ya bu be lo won won so ro na fun mo re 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 won so mo ke ba
Wọ́n jẹ́ dàbí àrójò lẹ́yìn ẹ̀kíntẹ́tì láàánì. Ìwọ̀n ń kọ́
koja lo ni bi tin tin lo jeje o ara hun yan meji kan tin ja ada mi si ati ore yan kan o je bi maliran re like iran israeli to ti associate are mo to ti mo pe ran israeli lo hun wa o si wa labi abo farao to o ti o ri pe opposition ati ore wa ninja yi wa ada mi ni aduwi eyan kan je family e enikan family awon ota re Was the God that will let him be shanty and let him be not doing? Ni no kam pe kankan sa tutu loni o lu pa ni je ba pe bile ma ka yin a me mo sa ba iwo kan ba soro ni ka to ka to ba Musa na ba ko aso wa kan sa o Musa Musa bi ko lo ri jo da ma du mo emi ni o ba fa aso an be o so an ba ko o si ere mi o ba yo fila o ko ba da da an je ba pe mi Musa a se to ba mo yan so pe o le o le ti ri ba ko ni o ko te fa re Musa ye mi ni mi ri ba ko olo ni o gba wa kaza o Musa e se kan na ni Musa gba gba wa ko do ale o ko do ale e ko ke o do wa ko do ale won e se kan ti Musa gba bayi o se dede olojo la re Allah Masha Allah wa ko do ba ko ku lo won lo se dede olojo la re olojo he he olojo poli e kan ti Musa gba gba agodo ale won ni olojo pele kan ola da mini amali shaytani ala ko da gba ijani ijani ija seri gogo ja gidigo gidigo ala sora fun yen ka mo pa jomo lo abi wa je mo fe ke gbo wa si mi ye ko ja tin so keni ko be mo da wa la le omo mu le den we won kun aja be ko la so fun yin gidigo gidigo yi ba ijomo lo abi ye ni wa godo alayhi olojo bani wala hada min amali shaytani hada min amali shaytani anabi olohun mo nta anabi olohun fi le so pe ise esure o na o ado won modilo modi to mo la no bi le so pe e ise esure o aja pe ko se nte su ko le yalo allah tori ko gbe ni o ba ti jo binu o yara kesu o tete tanan si olemi ibinu ni o wa bija ija ni o wa dogun Lo wa go ru ti ka si no ti ki bi ara mo sa ti wa sa to ti wa go la ba ri go fe pa mo se sa ku nu bi to wa sa lo to sa lo mo di ana mo di ana e wa la ti wa so da nabi o fi wa ji si olohun o fi pada wa si misra o fi wa ko mo israeli ko lai mo yo dun to na fi dagba to fi wa pe omo 120 years سيدنا موسى بن عمران رسول الله وكلمه موسى النبي ني او سي جي اولو با سورو اولون انتي بولون سورو تولون نا با سورو لايف اند دايركت ني كاوا لو فور واحد لخمسة اولي لازم من الرسول او جي اوكان نينو اوان اولو لازم من الرسول نينو اوان النبي اولون مارون تولون فون لاغاياتو ane Musa je kanu marahun wa mudallu li khaliqi ba'da muhammadin wa ibrahim alayhi salam wa ni nu ti olohun da la nabi leyan tolohun gan ri pe mo da eleyi a o sise mi temi tara ta ba yo muhammad ta yo ibrahim an nabi Musa lo tu si keta pe a o wa yere wa sayyidu anbiya ibani israila an nabi Musa wa ni leader gogo awon nabi tojo mo israeli wa sayyidu tawrati wa suhufi an nabi Musa yi ohun ni so yi tawra ohun la fun la tawra atawra wa sofi ato wa fun la wa sufi sufi tira mi na ani abi ore na ta ni ala wa ni ufala ja ni Musa fi bere bi o ba ja ni oni oni da nabi lo to ija ti eni mu paya lowo bo un daran re o be sa lo mu ti mo kan mu wa ni pe ija eni o ba ti wa lara re o ja na la fi so fi pe un ta ba fi ko mo yo te lara e mo wo bi ti ba mo jagun me you crazy you kiniga e mo wuru awon yen won mo kanra
Omo akan soro gan kini gan se le nbadan baba kan wa yi ma ru omo re gan ni lukulu nto ti eran se omo yen erin ewure ti omo yen na mu eran o lu eran be ke bi eyan o ti won se fun yen to te awon kokon wa trauma ta won ba ti wa traumatize eni to je wi pe lati kekere la won iya agbalagba ta ma bi oko mi o omo odun mesan won tin dogbon tan basun trauma yan ma wa lara ru won so pa won like your drama de obirin afarugbo trauma ni is just saying abi yan to je pe masturbation lo fi bere life to ba ya to ba pe to pe lati kekere lo ti bere masturbation lokunrin abi lobirin okunrin o ibalopo oni wu kese pe nkan gan pe o ti wa traumatized o ti wa magnet mo ise yen ti omo yin ba ti dagba debi kan o ni be se godo mo mura loju re mo se pa won bi mi wa ni so omo odun mewa iya o tun ma we ni waju re o ko le mo omo odun mewa wo bedroom bi ka won jo we papo omo odun meji la pelu ta yin wi loni o se le dada an baba mi o ma omo wo bedroom o jo we o ni eji je godo da duro ai je be ru awon yen trauma awon trauma ko wonu emi won debi wi pe okunrin ti o ba gbo bi wo baba won se gbo yen ko le je kara won move ko mu ko ni won bi wo ya won to fun won loyan ti omu ti so kale yen ti won o ba ri obirin to ri be gugu awon lomoge oni won so awon kan won yi ma te several mistakes la won yon se aye ti yato e wa se sota omo yin ba nle awon arugo kakiri e ma pe won sasi won ni won sasi won e ti fi kini yen bi u te de ri okan omo eyan heart of human being is very very fragile okan omo eyan o le gan iru de ba tin pump lati bi lo mama se e to awon omo yin ni lana to je pe awon gbo gbadun ara won mo fi yen mu oro wa ni Allah ani abi urira ta ni Allah wa ni qala qala rasulullah sallallahu alaihi wa sallam ja malakul maut ila musa alaihi salam fa qala la wajib rabbaka wala nabi musa to fi jabere ngo wa dagba to bi 120 abu urira lo gba ti si wa ja malakul maut ila musa ato kuati malaika ku ti payan malaika ku si lo ba gbe ti o ba pa olodun ti ran si wa amen won ti je ododo wa ma ti je ododo awon nkan ta ni ati ta ni amen ya allah amen iku wa lo ba musa wa qala lahu ibati angel iku o lo do musa o lo bi suratil insaniya basaliya o lo ni lo mi bi eyan ti ri lo ko tori ogbo awon malaika pata ogbo awon anabi pata awon prophet ti won ba ku ilu eyan langeli o lo pa won ko to wa fara kan won malaika mo i malaika ku i o lo bi surati al-insan pelu awon eyan to bo saso to de fila to kun wu wa qala lahu ajib rabbaka o wa do do ale musa bi ti musa tu o ko fo pa ti le bayi ti nu se bi tele won bi ajib rabbaka je pe olohun ba re loni asiko to o ya oya musa o si fọpa ti le nbe oya malaika ku wa nsuma ibinu o si je musa ori pa na ko je ori be malaika ni baka ajib rabbaka o je pe olohun ra loni ohun ya loni ni o si fọpa ti le bayi malaika malaika ku ejo ba si payo fọ kan allah go bi o tori malaika ku ma gba bi kan lara ni awon mi wa ori won ni o gba ibẹ ni o ti yọ ẹmi awọn mi wa tẹlẹsẹ ni o gba ibẹ ni o ti yọ ẹmi abi awọn mi ni o gba abẹ awọn mi ni o gba oju awọn mi ni o gba aya ni o gba awọn mi ti o ti yọ so bi ni lo mo la pe ajiburo baba o je pe olorun lo ni o musa musa la o won asuma bi malaika ko se nsuma musa bayi fala tama musa alayhi salam aina malakil mauti fafako le kana ti malaika ko musa denge fun nsa n pe ma bo yen pe o je pe ajiburo baba o je pe olorun lo ni o je pe olorun lo ni o o je le kana to suma musa bayi fala tama musa alayhi salam aina malakil mauti fafako fala tama musa aina malakil mauti
Malaka Kusuma Mosako Poleva, Musa Dali Batuin. Lo si ni lana etu ogun tun lofin
Kuda biyan ba ja pe won pe ogun da biyan ko da bi eko ko da bi ke yo sun ti awo ko han bogun se je wi pe da ru da po niyan na kuda lagbaye ola duro ni won tun ma mu awon yan fun war cry mi pe won tun daran loju ogun ja pe ogun fun ara re ona won tun a ma fofin de awon kan wi pe won ko mi ti war cry loju ogun gbogbo kan lo lo fi ati dane utaba lo ani halimin kumubari se eni ti o jaje o mura wa won ko to ri pa jalura wa won ba ni kibe ta meta o jani annabi muhammad sallallahu alaihi wasallam annabi wa ni ki abdullahi bunu rawaha ko jani haufu ko jani muhawis ko jani ko si keta fun mu ida ki won bo ta like contestant ken pe be duela tun do o oye iba Abdullahi on boda bunu rawaha auf o jani muhawis o ja meta won jani bi won se jade awon ara maka o da won mo won mo won mana antum tale yin de jade ikeni da ko are ikeji da ko are iketa da won ni malebi woni won ni malebi afas la won tawon je ansor fan nabi o ma lu oni olomo madina awon ara maka ni rara mama a fi awon yi awon family to family awon ara maka ni o ko jade la ilaha illallah ani ati daru ogun la wa ija la won fe ja la o da nabi lo won togun eyan bota won o mo yen mo won awon ni arijeti won anabi tun agba anabi wa se so pe hamza ibn abu talib dola hali e ko baba mi ge pon baba ge ge e bo ta sa o ro ka e bo ta won tun pe ali ibn abu talib to je o me gbon baba e ko ti family to de de benu won a de tun pe kan na nu na kure si to je na family e bo ta baba ti oni la kai o tuba o ba ni ohun bi eni gan ohun jade wa akhi shayba aburo ohun ti je shayba jade o jade omo ohun wali o jade awon mete ta fe fe si e mete da la ilaha illallah jade bo o se mo le bi lo fo awon mete ta koko to ko do tu ko muslimi muslimi ko finish on bija se bele to di agbonu musulmi wa win ni ogun yen bi kefiri se poju musulmi lo ki lo fa emi ja la won ni won si ti kabo si bo emi ja mogun la wa ni tori pori eto la wa eni o ba si ti wa lori eto fun bo ba jije bi o te o bo ba jije bi wa parun o eto ni ka ja bẹẹ kọ jẹ ìjà ẹtọ ìjà tá ń jà fújọ ọmọnìyàn àìmọye àwọn èèyàn tí wọn ń lo ẹwọn nítorí kíyàwó má jẹ ara ayé àìmọye àwọn activist àwọn good governance campaigner àwọn tí wọn ń jà fẹtọ ọmọnìyàn àwọn human rights people ẹwùyẹ ọdún tí mandela fi lo ẹwọn tó ẹ pé torí ohun tó wà àti mọlẹbí ni ó jẹni kò ní lọ ẹwù àwọn gandhi mahatma gandhi ni india ebe ki ori won ni na ki awon iran awon mo sofo lo je ka won mo jia ododo ni won fi pelu mi bi baba fe lasi ya owo to o si ni joba lara de pe agba ti won pa fura won tori ko dodo ni fi fo wole ti gugu awon yen na won o kuku asan won ja fun kankan ni won ja fun kankan ni ewa won tan ja fun esin ewa won tan ja fun ikoni mi bon ko manke o ewa won tan ja fun ki olaju o to worilede yi ki esin o to gbaye ewa won ti won rin lo maka won ja fe esin na ni allah e ma gbagbe won be ma sa jo allah allah gan sugbon be ina o ba jaja ti ija eto ni eja afori e kun bi kan ya ayyuhan nabiyyu harid al-mu'min
القتال إن يكن منكم 20 صابرون يغلبوا 200 وإن يكن منكم 100 يغلبوا 1000 من الذين كفروا Isaiah Akalimunafikuna. Walu inaka
Amen.